You are Yahweh. Let us rise on our feet now. Let us worship the King of Kings. You are Yahweh. You are Yahweh. Rise on your feet to worship the King of Kings. Omega. You are Yahweh. You are Yahweh. You are Yahweh, Alpha, Omega. You are Jesus. You are Jesus. Oh, you are Jesus. You are Jesus. You are Jesus. Oh, you are Jesus. You are Jesus. You are Jesus. Alpha, Omega. You are Jesus. You are Jesus. Alpha, Omega, Aribiti, Arabata, Eyela Tobejo, Aribiti, Arabata, Eyela Tobejo, Oluwa. Let us worship the King of Kings. No matter how many people that is here today, God is here to answer you. Arabata. Arabata, Eyela Tobejo, Oluwa. Eyela Tobejo, Oluwa. Ọlọ́run ní kúrọ́sì àgbẹ̀yìnká. Adúpẹ́lọ́wọ́ ẹni torí pé ẹ̀yin ni a tóbi jù. Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Ọlọ́run àlọ́nàrin ní àárọ̀ ẹ̀ máa bá lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa àwọn ènìyàn wá sọ́jú ní àárọ̀ yìí. Bàbá ẹ wá bá wọn pàdé. Olúwa ẹ bá wọn sọ̀rọ̀. Ọlọ́run ẹ dáhùn àdúrà wọn. Ẹ yà wọ́n lẹ́nu. Ẹ bá wọn pàdé fún ìtúsílẹ̀. Ẹ bá wọn pàdé fún ìwòsàn. Ẹ bá wọn pàdé fún ìdáǹdè. Ẹ bá wọn pàdé fún ìṣeré. Ẹ bá wọn pàdé fún ìlàjà. Adúpẹ́pẹ́ ti gbọ́ ní orúkọ Jésù Kristi nàgbà. Praise the Lord. Ẹ jẹ́ ká jókòó. God bless you. Amen. Ní àárọ̀ yìí mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe ń sin Ọlọ́run a ò sìn bó ṣe jẹ́ ká sìn. Amen. A ò sin Ọlọ́run bó ṣe jẹ́ kí a sin Ọlọ́run. So we are not serving God the way we are supposed to serve God. In our Christian life we are not serving Him the way the olden day those who are in old faith have been serving God in the Bible. Praise the Lord. Àwọn ìdí tó ń jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà àwọn ìlérí kan wà fún àwọn ẹni tó sin Ọlọ́run ní òtítọ́, àwọn ẹni tó sin Ọlọ́run tọkàntọkàn. So Ọlọ́run ní ìlérí fún wọn, Ọlọ́run ní ètò fún wọn. So wọ́n máa ń jẹ́ ẹ̀yin lójú Ọlọ́run. Praise the Lord. Praise the living Jesus. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run lónìí wọ́n ń sin Ọlọ́run pẹ̀lú àgàbàgebè. So wọn ò sin Ọlọ́run pẹ̀lú òtítọ́. Amen. Ẹlòmíì a máa sin Jésù, a tún máa sin òrìṣà. Ẹlòmíì a máa sin Ọlọ́run, a tún máa sin Mámọ́nì. Praise the living Jesus. Now ẹ yẹ ká lọ sí ìwé Joshua. Joshua 2:15. Praise the Lord. Ìjẹ́ nítorí náà ẹ bẹ̀rù Olúwa kí ẹ sì máa sìn ín ní òdodo àti ní òtítọ́, kí ẹ sì mú òrìṣà wọn ni kúrò tí àwọn ọba yín sìn ní àkejì odò nì
àti ní Íjíbítì kí ẹ sì máa sin Olúwa. Bó bá sì ṣe búburú ní ojú yín láti sin Olúwa, ẹ yan ẹni tí ẹ yóò máa sìn ní òní bí òrìṣà wọn nì tí àwọn bàbá yín tí ó wà ní ìhà kejì odò ti ń sìn, tàbí àwọn òrìṣà wọn Ámónì ní ilẹ̀ ẹni tí ẹ̀yin gbé. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi àti ilé mi ni, Olúwa ni àwa yóò máa sìn. Praise the Lord. Olúwa ni kíni o? Olúwa ni kíni o? Àwa yóò máa sìn. Joshua pè àwọn Israẹli jọ, ó ní ẹ wá. Amen. So Joshua ti mọ̀ pé àkókò tó máa lọ ó ti tó. Praise the Lord. Now ó wá pè wọ́n, ó mọ̀ pé bóun bá kú láì ṣe pé òun sọ ọ̀rọ̀ yìí, ó ṣeéṣe fún àwọn ọmọ Israẹli kó ń gbàgbọ́ Ọlọ́run bàbá wọn. Ó ṣeéṣe fún àwọn Israẹli kó ń gbàgbọ́ Ọlọ́run tó gbà wọ́n lọ́wọ́ ogun Fáráò. Ó ṣeéṣe kí wọ́n gbàgbé Ọlọ́run tó mú gbogbo ìlérí àtọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí ayé wọn, tó mú wọn jogún ilẹ̀ ìlérí. Amen. Now Joshua ní wá, ó ní lónìí, náà mo fẹ́ Ọlọ́run búra fún yín. Ó ní mo fẹ́ yẹ kẹ́ ẹ yan, kẹ́ ẹ pinnu àwọn ẹni tẹ́yìn máa sìn. Bóyá Ọlọ́run Ísírẹ́lì bàbá yìí tó gbà yín lọ Fáráò tó fún ìlérí, tàbí Ọlọ́run èyí tí àwọn bá yín, èyí tí wọ́n ń bí sìn ní ìdàkejì odò. Praise the Lord. Now Joshua jẹ́ pé Ọlọ́run bàbá yín kó tó pé Ọlọ́run Ísírẹ́lì pé ìjáde kó ní Íjíbítì, wípé Ọlọ́run bàbá yín Tẹ́rà, ó ní oúnjẹ àwọn ń bọ òrìṣà. Òrìṣà ni Ọlọ́run tí wọ́n ń bọ. Praise the Lord. Ó ní so nísinsìnyí, ó ní ṣùgbọ́n nípa ìfẹ́ Ọlọ́run pè é jáde kúrò láti máa bọ òrìṣà, láti ṣe òun Ọlọ́run alààyè. Amen. So ẹni tó gbà yín tó sì fún yín ní rẹ̀ lérí, ó ní náà ó ní ẹ yan ẹni tí ẹ̀yin yóò bí sìn nísinsìnyí. Ẹ pinnu nínú ọkọ yín bóyá òrìṣà bàbá yín èyí tá ti pè é jáde fẹ́ padà lọ sìn, tàbí Ọlọ́run tó gbà yín èyí tó gbọ́kàn yín là, èyí tó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe rẹ̀ padà lórí àgbélébùú, òun ni ẹ̀yin yóò máa sìn. Praise the Lord. Praise the living Jesus. Now tẹ́bọ̀ wá fún yẹn, ó ní kí ẹ máa sìn ní òdodo àti ní òtítọ́. Amen. So ìyẹn tí mo sì pé Ọlọ́run wá àwọn ẹni tí yóò sí òun ní òdodo àti ní òtítọ́, kì í ṣe àwọn tí ń sìn ní àgàbàgebè. Amen. Àwọn tí ń ṣe Ọlọ́run ní òdodo àti ní òtítọ́, òun ni àwọn ẹni tí ń rìn déédéé níwájú Ọlọ́run. Praise the Lord. Àwọn ẹni tí ń rìn déédéé níwájú Ọlọ́run, àwọn ẹni tí ń ṣe ìfẹ́ rẹ̀. So ìyẹn túmọ̀ sí pé kì í ṣe àwọn tó pé wọ́n rìn déédéé. Ọlọ́run ò fẹ́ràn àwọn tí kò rìn déédéé. Amen. Ṣùgbọ́n àwọn tó fi gbogbo ọkàn wọn, gbogbo àyà wọn fẹ́, àwọn tó fi gbogbo ọkàn wọn, gbogbo àyà wọn àti gbogbo ìní wọn fẹ́ sí Olúwa Ọlọ́run wọn. Amen. Ìjẹ́ mọ̀ pé Ọlọ́run wa kì í fipá gbígbé dandan kó sì ní. Praise the Lord. Àwa èmi àti rẹ ní aláti yan ẹni tí èmi àti ẹ máa sìn nínú ayé wa. Ìjẹ́ gbàgbọ́. God will never force you to serve him. Amen. We are the one that will determine which God maybe we serve him or not. So the decision to make a choice to serve God came from us. Amen. Ìpinnu láti sin Ọlọ́run. So Ọlọ́run kò lè force wa. Ìjẹ́ mọ̀ pé àwọn òrìṣà yẹn wọ́n ń force àwọn ènìyàn láti sìn wọ́n. Wọ́n mú àwọn èèyàn ní tipátipá. Amen. Àwọn òdìdí pé wọ́n máa mú àwọn ènìyàn wọ́n máa jẹ̀mú búburú. Praise the Lord. Wípé tó ọtún pé tó wọn bá mú wọ́n máa jẹ̀mú, ó ṣeéṣe káwọn ènìyàn kí ló kọ́ máa sìn wọ́n. Amen. So máa jẹ̀mú yẹn, òun ní àwọn òrìṣà burú yẹn, àwọn ẹ̀mí kẹ́mi yẹn ń lò láti fipá mú àwọn ènìyàn láti sìn wọ́n. A máa gbé ẹrù fún àwọn ogun fún ọ̀rẹ́ ẹrù, wọ́n yẹ kí ló wọ́n gbé ẹrù wọn lórí. Amen. Ẹ̀rín lomi a ní kó máa sára gbó bí wọ́n kọ́ lọ sí ìdílé gbó. Amen. So a máa di ẹrù tó ń gò lè rù wọ́n á di lórí. Ẹlòmí báyìí a máa wo gbóhùn fẹ́ ṣe lágbó, ìgbà ayé owó yẹn ni. Amen. Tó bá ṣe ọ lè ní nǹkan máa ṣẹlẹ̀ sí abẹ́kọ̀ọ́, tó bá sìn ọ lè ní máa ṣàìsàn, tó bá sìn ọ lè ní ìṣòro kan yẹn ó máa padà sórí ayé ẹni yẹn. Amen. So òun kẹ̀rẹ́ kò fẹ́ kí nǹkan ìṣòro yẹn tàbí ìṣàn kó padà. Amen. A ní àbí kó pẹran, àbí kó gbàgbá, àbí kó ṣe gbá, àbí kó máa jókòó ní ìhò káàkiri. Praise the living Jesus. Ní gbogbo ọjà, ní gbogbo àdúgbò, kó máa jó níhò, kó gbégbá sórí, kó máa rù káàkiri, kó máa jó nínú òrùn. Amen. Wọ́n fi pamọ́ wọn kì í ṣe pé ó tinú ọkàn wọn wá. Praise the Lord. Òrìṣà yẹn wọ́n fi pamọ́ wọn
láti sin òrìṣà yẹn bọ́ kì í ṣe nínú ọkàn wọn láti nínú ọkàn wọn kì í ṣe ẹlòmíì tó rúgbà yẹn ojú ń tì í bọ̀ kò ní ṣọ́ọ̀ṣì nítorí pé má jẹ̀mú àti pé wọn ní tó bá ti rúgbà yẹn tó bá ti sin òrìṣà yìí ìkan báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ ìkan báyìí amen so bọ̀ nítorí má jẹ̀mú tá a fi pa mú ọ wọ̀ yẹn amen òun ní ọ̀pọ̀lọpọ̀ fi tipátipá olùgbà kiri praise the Lord tọ́ba òdu yẹn ojúmọ́ ń tì wọ́n nínú ọ̀rọ̀ ọ̀rùn kò lè sọ̀rọ̀ jáde praise the Lord wọ́n ní àwọn ò ní ṣọ́ọ̀ṣì àwọn ò ní kí ló àwọn kò ní ṣọ́ọ̀ṣì amen àfi ká sí i bọ̀ ọlọ́run èmi àti rẹ èyí tó ra tó gba ọkàn èmi àti rẹ èyí tó tú èmi àti rẹ sílẹ̀ èyí tó ṣe ìràpadà èmi àti rẹ kò fi págbé èmi àti rẹ sìn amen in fact ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká sìn ní òtítọ́ ó fẹ́ ká sìn tọkàntọkàn amen amen so èrè ń bẹ nípa sísìn ọlọ́run sọ fún ẹ sọ pé èrè ń bẹ nípa sísìn ọlọ́run praise the Lord so èrè ó ń bẹ fún àwọn tí ń sìn ọlọ́run ní òtítọ́ àti ní àìṣẹ̀tàn amen amen so yẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àwọn ní sìn ọlọ́run ní àìṣòótọ́ tí àwọn èèyàn bá wá síwájú ọlọ́run ìyẹn tí kò sí pé a máa ń sìn ọlọ́run a máa ń sìn pẹ̀lú àwọn èrò tí kò dára a máa ń sìn ọ̀pẹ̀ kan ní wrong mindset many of us will come to the presence to serve God with a wrong mindset amen èrò wa nípa sísìn ọlọ́run kò dára amen èdè ni ẹni ọ̀pọ̀lọpọ̀ kò ṣe rí ìbùkún ọlọ́run gbà èdè ni ẹni ọ̀pọ̀lọpọ̀ kò ṣe rí ìrírí ọlọ́run gbà praise the Lord. Hallelujah. Now tell me what Matthew chapter 4 Matthew chapter 4 verse 8 to 10. Now nígbà tí Sátánì tàn Kristi wá láti dán wò amen so àwọn nǹkan tí Sátánì lò láti mú ọ̀pọ̀lọpọ̀ sìn òun náà ni Sátánì gbé wá sínú Jésù síwájú Jésù Kristi ó sì fi gbogbo ògo ayé ìwọ̀n Jésù amen gbogbo ògo ayé àti ọrọ̀ ó ní Jésù tó bá lè tẹríba fún mi tó bá sìn mí kí ló sọ ó ní ìṣòro gbogbo ọrọ̀ ayé yìí owó ayé yìí ògo ayé yìí máa fi fún ẹ praise the Lord kí ni Jésù sọ ó ní torí pé a ti kọ́ wípé ìwọ kò gbọdọ̀ sí ọlọ́run mìíràn pẹ̀lú mi amen òun ní wọ́n ní ìwọ kò tẹ́lẹ̀ òun ní kan ṣoṣo kí ni òun ní kí ìwọ kí o máa sìn ní gbogbo ọjọ́ ayé rẹ praise the Lord àwa kò gbọdọ̀ sí ọlọ́run mìíràn pẹ̀lú kí ni ọlọ́run wa amen ìyẹn pé no matter the condition no matter your condition of your living no matter the condition of your life so you must not worship any other God except God through Christ Jesus Christ praise the Lord bí kò ṣe nípa ọlọ́run nípasẹ̀ tí ẹni tí Kristi wá amen so ẹ̀rọ pọ̀lọpọ̀ nítorí owó ló ṣe ń ṣe ọlọ́run amen ẹlòmíì àdé sọ á ní bí ọlọ́run tó bá bùkún fún òun nísìnyí mi ní wọ́n ti máa sin ọlọ́run praise the Lord ẹlòmíì àdé sọ á ní tí ọlọ́run bá ti bùkún mi fún ọdún méjì tó bá ti ṣe ohun tóun fẹ́ òun kí ni òun ò ní sìn mọ́ òun ò ní máa ṣọ́ọ̀ṣì mọ́ òun máa padà sẹ́yìn ó ń ṣẹlẹ̀ dáadáa praise the living Jesus ẹ̀rí tó bá wá bóyá ń wá ọmọ ni tọ́lọ̀ tí ì dá lóhùn ọdún kan ọdún méjì before you know òun kí ni ó ti padà sẹ́yìn amen ó ti bẹ̀rẹ̀ sí lọ sídìí òrìṣà ó ti bẹ̀rẹ̀ sí lọ sídìí oníṣègùn praise the Lord ìyẹn tó pé òun sìn ọlọ́run ìyẹn pé sí èmi àti rẹ bóyá olórun dáwọ́ lóhùn kan yẹn o bóyá olórun kò dáwọ́ lóhùn kan yẹn o so a ní láti pinnu láti sìn ọlọ́run with any condition praise the Lord let me tell you something when you serve God with any condition God will change your situation praise the Lord so kò sí ẹnikẹ́ni èyí tó sí ọlọ́run ní òtítọ́ àti ní àgàgbé so tí kí ló tí ọlọ́run kì í yí ayé wọn padà tí ọlọ́run kì í yí ìtàn ayé wọn padà tí ọlọ́run kì í yí ìgbésí ayé wọn padà so wọn ò rí wọn bá kọ́ náà mọ́ praise the Lord praise the living Jesus amen amen kí ni àwọn ìdí tó fi ń sin ọlọ́run àwọn ìdí tí èmi àti fi ń sin ọlọ́run kì í ṣe torí pé kó lè fún ọ lówó nìkan amen àwọn ìdí tí èmi àti fi lè ta ní láti sin ọlọ́run ní òtítọ́ àti ní òdodo òun ni kì í ṣe nítorí pé kó lè tú wa sílẹ̀ nìkan kì í ṣe nítorí pé kó lè gbà wá kó lè wá gbẹrù kan nìkan amen ṣùgbọ́n kí ó lè bọ́ ọkàn wa là praise the living Jesus ká lè rí ìmọ́lẹ̀ òtítọ́ amen ká lè rí òmìnira kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ praise the Lord praise the living Jesus amen amen purpose of serving God àwọn ìdí
tí aláti fi sin Ọlọ́run ẹlẹ́ka lọ sí Exodus 23 Exodus 23 verse 24 to 26 àwọn èdè pàtàkì tí a ní láti fi sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo. Ìwọ kò gbọ́dọ̀ tẹríba fún òrìṣà wọn. Ìwọ kò gbọ́dọ̀ tẹríba fún òrìṣà wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sìn wọ́n. Kí ó má sì ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn. Kí o má sì gẹ́gẹ́ bí ìṣe wọn. Bí kò ṣe pé kí ìwọ kó fọ́ wọn túútúú. Bí kò ṣe kí o fọ́ wọn tútú. Kí ìwọ kí o sì wó èrè wọn palẹ̀. Ẹ̀yin ó sì máa sin Olúwa Ọlọ́run yín. Òun ó sì bù sí oúnjẹ rẹ. Òun ó sì bù sí oúnjẹ rẹ. Àti omi rẹ. Àti omi rẹ. Èmi ó sì mú àrùn kúrò láàrin rẹ. Èmi ó sì mú àrùn kúrò láàrin rẹ. 226. Obìnrin kan yóò ṣẹ́nu. Bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ. Iye ọjọ́ rẹ ni èmi ò kún. Amen. Now ẹ jẹ́ ká mọ àwọn èdè pàtàkì láti sin Ọlọ́run. Àwọn èdè pàtàkì tí èmi àti ẹ̀tàn láti fi sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo òun náà fún wọn ní Exodus 23 verse 24 to 26. Ó ní ìwọ kò gbọ́dọ̀ tẹríba fún olórí mìíràn, ó gbọ́dọ̀ tẹríba fún òrìṣà kankan. Amen. Ìjọba pé ohun tó bá fẹ́ràn jọ lọ́run lọ ó jẹ́ òrìṣà fún ẹ. Tó bá jọ wọn fẹ́ràn jù ó sọ ti di òrìṣà. Ó ní ìwọ kò gbọ́dọ̀ fẹ́ràn ohunkóhun tí èmi Ọlọ́run lọ. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Amen. Ó tún wá tẹ̀síwájú. Àwọn Ọlọ́run wá fi àwọn èdè pàtàkì tó láti ṣe òun ọwọ́ sọ. Ó ní ẹ̀yin yóò sì máa sin Olúwa Ọlọ́run yín. So nígbà tẹ́ bá sin Olúwa Ọlọ́run yín pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó ní òun ó sì bù sí oúnjẹ rẹ. Praise the Lord. Hallelujah. Ó yí kí ló? Yóò bù sí oúnjẹ rẹ àti omi rẹ. So òun kí yóò gba àrùn láàyè nínú àgọ́ rẹ nínú ayé rẹ. Praise the Lord. Hallelujah. Ní verse 26 ó ní kò ní sí obìnrin kan tí yóò ṣẹ́nu yẹn pé kò sí ohun kan tí yóò yàgàn nínú ilé rẹ ìyẹn pé kì í ṣe iṣẹ́ rẹ kò lè yàgàn ìyẹn pé gbogbo nǹkan tó bọ́dá wọlé ó ní Olúwa yóò mú kí ó so èso. Hello ẹ wá kíyèsí Ábúráhámù Énókì gbogbo àwọn tó sí Ọlọ́run pẹ̀lú títọ́ mi ò sọ ìwọ́n tó pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lè ní ọlọ́wà ọ̀túnla bí after 2 years 4 years ló tún máa tún ráyè ti Ọlọ́run. Praise the Lord. Àwọn ìlérí yìí ó wà fún àwọn ẹni tí ń sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo àwọn tó fi gbogbo ọkàn wọn sìn. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Amen. Amen. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀mọ́ tó máa ń fa ìṣòro táàfin ráyè sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo àníyàn wa a máa ń kún fún àníyàn worriness. Amen. Ẹlòmíì ò yẹ kó wá ṣọ́ọ̀ṣì o but kí tí kò bá pè there is a customer that coming now I need to go and attend to that customer maybe I will go to Sunday next Sunday so let me go and attend. Now àtìgbà tó ti ń gba owó yẹn tó ń ta tó ráyè kí ni o fi ṣe. Praise the Lord. Ìjọ ìtàn ayé rẹ padà. Amen. So you cannot tell the customer that I'm sorry o go come back maybe after I'm going to church now I cannot attend you right now so let me go to service after service you can come. So if you know that you can't come you can go to that place to buy. It must say when you say that it means that you are giving respect to God. It means that you are honor God. Are you understand? Amen. Nígbà tá a máa ń ṣe Ọlọ́run àti tó bá ń ṣe Ọlọ́run a ní láti sìn pẹ̀lú ìbọ̀wọ̀. Hello, am I communicate? When you see all the Muslims, àwọn Mùsùlùmí, many of them, they will look shop. They say, I want to follow kírun wákàtí mẹ́wàá, wákàtí márùn-ún. Amen. They will not attend to any customer, anybody. Amen. Until they conclude their prayer and go back again. Even when it's another 5, maybe pray 5 times in a year, they go back again. They will lose the shop. But we Christians that were serving a living God, we Christians that have a God that do all things, we cannot honor our God with worship. Le fi ọwọ́ fún Ọlọ́run wa. Amen. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. When you ask now, many people that's not coming today now, they express I'm sorry. They just get excuse. I can't understand the miss. Amen. Sí Ọlọ́run pẹ̀lú òtítọ́ àtòdodo. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ó ní tó bá sùn pẹ̀lú òtítọ́ àtòdodo, ó ní òun yóò bùkún oúnjẹ rẹ. Ìyẹn túmọ̀ sí pé ìjò lè pẹ́.
ó ní òun ó ní kò ní sí ohunkóhun tí ó yàgàn ẹ wò lérí yẹn ó ní pẹ̀lú ẹ̀mí gígùn ó ní màá tún fún yín ní ẹ̀mí gígùn amen amen mi ò sọ àwọn tí ń sọ̀rọ̀ pẹ̀lú àgàbàgebè so when you are serving God with hypocrisy so this blessing this promise cannot be given to you amen the blessing of serving the God the covenant blessing of serving the God is for those who are serving God in truth and in sincerity. Praise the Lord. Praise the living Jesus. Amen. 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 Ọlọ́run ṣàánú fún wa. Mo ní Ọlọ́run ṣàánú fún wa. Ìjẹ́ òsín Ọlọ́run pẹ̀lú òtítọ́ àti òdodo. Praise the Lord. Amen. Ẹ jẹ́ ká wo èrè sísin Ọlọ́run. Èrè sísin Ọlọ́run. Reward of serving God. Number 1, salvation. Èrè àkọ́kọ́ òun ni ìgbàlà. Amen. O lè sin Ọlọ́run láì sí ìgbàlà. Praise the Lord. When the day you make a determination to serving God, I say, God, I want to serve you in truth. God, I want to serve you. That day, the first reward that God will give you is what? Salvation. Praise the Lord. God will make sure that the person that is serving me in faithfully, he was safe. Amen. Àwọn tó ń sin Ọlọ́run, those that are serving the idol, worship the idol, they are serving God, they are serving the idol without salvation. Praise the Lord. Because at the end of the day of their life, they will end in destruction. Praise the Lord. So, lè sin Ọlọ́run láì sí ìgbàlà. So, àwọn èrè àkọ́kọ́ ní sísin Ọlọ́run ní òtítọ́ àti òdodo òun ní ìgbàlà. Èkejì, ààbò látòkè wá. Amen. Divine protection. Ààbò látòkè wá. So, when you are serving God, so one second word is what? Divine protection. Amen. Amen. I'm not talking about the protection of the world. So the divine protection is the one, is a guarantee, assurance of protection. God will never permit evil to happen to you. Amen. God can permit fire, temptation to give you to know your faith, but He will never allow all your situation. Praise the Lord.